Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀, olóyè àgbà Ifáyẹmí Ẹlẹ́bùíbọn Àràbà Awo Olú Ìṣẹ̀ṣe Òṣogbo. Ta ni Ifá, ta ni Ọ̀rúnmìlà? Ifá àti Ọ̀rúnmìlà ó yàtọ̀. Ọ̀rúnmìlà ni a lè pè ní òjíṣẹ́, táwọn kan ń pè ní wòlíì. Òjíṣẹ́, ẹni tí a rán sí orílẹ̀-èdè adúláwọ̀, òun ni Ọ̀rúnmìlà. Ìtumọ̀ orúkọ rẹ̀ ni àtọ̀runwá ló ti mọ ẹni tí ó là. Ọ̀run ló mọ ẹni tí ó là. Ìtumọ̀ Ọ̀rúnmìlà ni. Ifá jẹ́ ọ̀rọ̀ ẹnu Olódùmarè. Iṣẹ́ tí a fi rán Ọ̀rúnmìlà sí ayé, òun ni Ifá. Níbẹ̀ ni gẹ́gẹ́ bí ìwé bí wọ́n ṣe fún Mọ̀mọ́dù níwèé Quran, tí wọ́n fún Jésù níwèé Bíbélì. Ifá ni ohun tí a fi rán Ọ̀rúnmìlà sí àwọn adúláwọ̀. Orí 254 ni. Tó bá wo Bíbélì, Genesis, Revelation bẹ́ẹ̀ ló parí sí. 254 ni odù Ifá, tó wá ní ẹ̀ka tó ní ẹsẹ̀ tó pọ̀. Nínú àwọn ẹsẹ̀ yìí la ti wá rí nǹkan tó sọ̀rọ̀ lóríṣiríṣi. Bí ayé ṣe jẹ́ ayé, bọ́run ṣe ń jẹ́ ọ̀run, ìwà tá a máa wù, ìwà tá a gbọ́dọ̀ wù, èèwọ̀, bá a ṣe lè gbégbé sí ayé, bá a ṣe lè ṣe ìwòsàn, bá a ṣe lè ṣe ìwádìí. Gbogbo eléyìí ló wà nínú Ifá. Òun la fi ń sọ pé kò sí nǹkan tí Ifá ò fà. Kò sí nǹkan tí Ifá ò sọ̀rọ̀ bá. N tá a lè pe ìbáṣepọ̀ Ọ̀rúnmìlà àti Ifá ni pé Ọ̀rúnmìlà ni òjíṣẹ́. Iṣẹ́ tá a fi rán òun ni Ifá. Ohùn ẹnu Olódùmarè, ọgbọ́n ìmọ̀ tí Olódùmarè fún Ọ̀rúnmìlà, òun là ń pè ní Ifá. Sórí àwọn tó ń sọ̀rọ̀ nípa ọgbà ìtẹ̀rọ̀, lóòótọ́ ibì kan wà lóde ọ̀run. Ilé ìmọ̀ ni wọ́n máa ń pè. Àwọn míì ń pè ní ọgbà ìtẹ̀rọ̀. Ibi tó sunwọ̀n, tó rọrùn tí èèyàn bá kú láyé, tó bá hùwà dáadáa, ibi tí ó dé sí. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀le ṣe ń sọ wípé àlùjánnà, tí Bíbélì sì ń sọ̀rọ̀ Párádísè, òun la lè pè ní ọgbà ìtẹ̀rọ̀ tàbí ilé ìmọ̀. Téèyàn bá kú, wọ́n á ní má kọ́lé ewé tó bá dọ́run, torí ilé ewé a máa jò séréré, ilé onímọ̀ a máa jò yàlàyàlà. Má jọkùn, má jẹ kùnú. Tí wọ́n bá ń jẹ lóde ọ̀run, kó máa bá wọn jẹ. Ìgbà tó jọkùn láyé, èmi ló fi kùlú ọ̀run ṣe. Nípa bẹ́ẹ̀, ibi téèyàn ó dé sí lọ́run tó bá hùwà dáadáa, òun là ń pè ní ọgbà ìtẹ̀rọ̀. Ṣùgbọ́n bí àwọn oníbíbélì ti sọ pé àwọn kan ti ń gbé níbi kan tó dáa tẹ́lẹ̀, wọ́n á gbà tí wọ́n jẹ èso, kò sí ìyún nínú odù Ifá. Kò sí èyàn nínú, kò sí ẹsẹ̀ Ifá tó fìdí rẹ̀ múlẹ̀ fún wa pé àwọn kan ti wá dèwọ̀, wọ́n á lé wọn sí ibi tí kò dáa. Ní ìpìlẹ̀, oríṣiríṣi àjẹ́ ló wà. Àjẹ́ rere wà, àjẹ́ búburú wà, àjẹ́ funfun wà, dúdú, pupa, wọ́n wà lóríṣiríṣi bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí Olódùmarè ti dá àwa ọmọ aráyé, tó ní ká máa bí sí, ká máa rẹ̀ sí,
ká máa gbáyùn lórí ilẹ̀. Gbogbo àwọn nǹkan tó wá sáyé ni wọ́n gba ìpín tí wọ́n wá sí láyé lọ́wọ́ àṣẹ lọ́wọ́ Olódùmarè. Àwọn àjẹ́ náà dìde pé àwọn fẹ́ máa lọ ilé ayé kó Olódùmarè fún àwọn lágbára. Olódùmarè sì fún wọn ní agbára. Wọ́n sì pe àwọn aráyé àjẹ́, àwọn ọmọ ènìyàn ni àwọn adarí wọn, ènìyàn ni àwọn ìyá mi. Nígbà tó Olódùmarè rí pé agbára tí àwọn ìyá mi gbà yóò máa pa àwọn ọmọ èèyàn lára, ó wá ní kí wọ́n wá o. Bóò ni ẹ ti ṣe máa gbé ní ìfẹ́ láì ní para yín lára, tí kálukú mọ̀ lọ́nà tiẹ̀, ọ̀run ọmọ ẹni ọ̀run mi ni. Wọ́n ní kò sí ewu, àwọn ọmọ. Nígbà tó pẹ́, ìkan lára àwọn ọmọ aráyé, àwọn ọmọ ènìyàn, ó bá sọ fún àwọn ọmọ kékeré, bá sọ fún òbí rẹ̀ pé ọmọ ẹyẹ adìẹ tí ń ṣe fẹ́ máa fi ṣeré. Ó bá mú ọmọ yẹn, ó bẹ̀rẹ̀ sí lé káàkiri, ó ń fi ṣeré, ó ń fò. Níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ó kú. Ọmọ ẹyẹ yẹn kú. Àwọn ènìyàn wọ́n wá lọ fẹjọ́ sùn pé ẹni àjọ máa gbé tàní ọmọ yín ló mú ẹyẹ tó fi ṣeré. Nǹkan mọ́ nǹkan fi ń ṣe é ní ìbá mi ké ni kò dá nǹkan mọ́ kàn. Wọ́n dákẹ́. Ìgbà tó pẹ́ ìní àwọn ọmọ ènìyàn wọ́n á ẹyẹ lóko, wọ́n ta rọ́bà mọ́, wọ́n pa á, wọ́n sokùn mọ́ lẹ́sẹ̀, wọ́n mú wálé. Nígbà ọ̀pẹ́ ìgbà tó tẹ̀ díjọ́ kan ní bá pa ọmọ ẹyẹ ní bá ní káwọn ò jẹ́ wò, wọ́n bá rí i pé ó dùn ju adìẹ ti lé lọ, bá tún pa ọmọ ẹyẹ. Àwọn ènìyàn wọ́n tún wá fẹjọ́ sùn ènìyàn pé ẹni àjọ máa gbé ní ìfẹ́ káàní dára wa láàmú. Ó di àwọn ọmọ ènìyàn ni wọ́n ń pa àwọn ọmọ àwọn ẹ̀. Kọ̀mọ̀ ní ẹgbẹ́ bá ṣe kéde afẹ́ ṣe sẹ́yìn kéde. Àwọn ọmọ ẹlẹ́yẹ wọ́n á kó ẹjọ́ lọ sọ́dọ̀ Olódùmarè. Nígbà tẹ ẹ dá wa sílé ayé, ẹni kájọ máa gbé pọ̀ pẹ̀lú ìfẹ́, ká má dára wa láàmú. Nígbà báyìí àwọn ọmọ ènìyàn ni wọ́n ti da òfin rú o, wọ́n ti dalẹ̀ o, wọ́n ti ń pa àwa ọmọ ẹlẹ́yẹ o. Wọ́n bá ní kí wọ́n lọ ṣèwádìí. Àwọn ọmọ ènìyàn ti wá gbọ́ pé wọ́n ti lọ rojọ́ ní ọ̀dọ̀ Olódùmarè, wọ́n sì mọ̀ pé àwọn jẹ̀bi. Wọ́n bá lọ dáfá. Torí àdéhùn tí a ń ṣe ni pé kẹ́nikẹ́ni máa dára wọn láàmú, ká má da ọmọ mi láàmú, mi náà ò ní dọmọ rẹ láàmú. Ní bá lọ dáfá pé nǹkan táwọn ṣe bọ́ọ̀ ni ó ṣe ní bu àwọn lọ́wọ́. Wọ́n bá ní kí wọ́n bọ̀, wọ́n ní kí wọ́n ní adìẹ méjì tó bá jọra wọn. Àwọn ọmọ ènìyàn bá rúbọ. Wọ́n á mú adìẹ méjì, wọ́n là láyà, wọ́n á fi ẹnu rẹ̀ kóra wọn, wọ́n gbé sínú àwo amọ̀, wọ́n ní ká máa gbé lọ sí bèbè odò. Nígbà tí Olódùmarè gbé ikọ̀ ránṣẹ́ pé kó lọ wádìí kí ni ń ṣẹlẹ̀ láàrin ọmọ ènìyàn àtọmọ ènìyàn, kó wá sọ fún ikọ̀ tí wọ́n rán bíbalẹ̀ tí ó balẹ̀ sí sọ̀kalẹ̀, ó sọ̀kalẹ̀ sí bèbè odò. Ó wá rí ẹyẹ méjì tí wọ́n tẹnu bọra wọn. Ó wá rí wùwù tó ló wá wò báyìí. Àwọn ẹlẹ́yẹ náà ni ń para wọn yìí. Ó rí bíi pé àwọn adìẹ méjì wọ́n jà tó kú. Àwọn náà kò sí kò wúlẹ̀ tí ẹ̀ wá bẹ̀rẹ̀ ẹjọ́ mọ́. Àsúmù ẹbọ tí wọ́n rú ó ti mú un. Ó sì padà lọ sóde ọ̀run. Ó bá lọ sọ fún Olódùmarè pé jẹ́ mọ̀ àwọn
ènìyàn àwọn náà ni wọ́n ń para wọn. Òun rí ẹyẹ méjì tí wọ́n jà tí wọ́n kú, Olódùmarè bá dá ẹni. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ èèyàn ṣe tún bẹ̀rẹ̀ sí hùwà tí ò dáa sí àwọn ẹlẹ́yẹ. Wọ́n ń pa wọ́n, wọ́n ń jẹ wọ́n. Àwọn ẹlẹ́yẹ bá bínú ń tàn. Ilé ìwà tó gẹ́ ní bá tún gbé ẹjọ́ lọ sóde ọ̀run. Olódùmarè ní ẹni tá ipò tá a rán wá, ó sọ pé ẹ̀yin náà ni ẹ̀ ń pa. Bó làwọn ó ṣe máa ń para wọn táwọn tó wá máa wá rojọ́. Ó dà ẹni tó bá pa ẹ̀yin náà pa, ẹni tó bá jẹ ẹ̀yin náà jẹ. Bí Olódùmarè ṣe wí fún ọ báyìí bẹ́ẹ̀ ṣe délé ayé nù. Tó bá di pé kí àwọn ẹlẹ́yẹ kan dójúlé ọmọ ènìyàn, pípa tiwọn ó wá le ju ti ẹyẹ táwọn ń jẹ lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí dà wọ́n láàmú, àlákàlà, ohunkóhun. Wọ́n kí leléyìí. Àwọn náà bá tún gbéra. Wọ́n tún lọ bá Olódùmarè. Olódùmarè ní ẹ̀yin ìyẹn lẹ kọ́ dalẹ̀ sí ẹlẹ́yẹ, ẹlẹ́yẹ jàre ènìyàn. Ní ìpìlẹ̀ tá a sọ fún yín pé kẹ́ ẹ máa gbé ní àlàáfíà, kẹ́nìkẹ́ni má dára wọn láàmú, ẹ̀yin ènìyàn lẹ dalẹ̀ sí ẹlẹ́yẹ. Torí náà bí wọ́n ti gbàṣẹ, wọ́n ti lọ, bí wọ́n sì máa dà yín láàmú nù. Ṣùgbọ́n nǹkan tó wọ́n wá sí fún yín ni pé ẹ máa ṣe ẹ̀dẹ̀ àjẹ́, ẹ máa ṣe ẹ̀yọ́nú, ẹ máa ṣe nǹkan tápá àwọn òfin ní ká. Ṣùgbọ́n pé wọn ò ní dà yín láàmú, irọ́, torí ẹ̀yin lẹ kọ́kọ́ dalẹ̀ sí ẹlẹ́yẹ o. Bí àwọn ẹlẹ́yẹ ṣe jẹ́ nílé ayé. Ìwé mi kan tá a pè ní Invisible Power of Metaphysical World. Téèyàn bá fẹ́ mọ̀ nípa àjẹ́ oríṣiríṣi, ẹ lọ rèé rà kẹ́ẹ̀ka. Ìbéèrè dáadáa ni. Tí a bá wò ó, ẹ rí i pé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn èèyàn ńláńlá àti máa wúlẹ̀wúlẹ̀ wọn ó le púpọ̀. Jésù wáyé kò bímọ, kò lóbìnrin, ṣùgbọ́n Ọ̀rúnmìlà bímọ. Ọmọ Ọ̀rúnmìlà pọ̀, Ọ̀rúnmìlà lóbìnrin, obìnrin rẹ̀ pọ̀. Láti wá lè sọ pé àwọn ìdílé Ọ̀rúnmìlà rèé, ó ṣòro láti tọ́ka rẹ̀. Àmọ́ ibi tí àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wà lónìí, ṣùgbọ́n a mọ̀ pé ó bímọ. Àmúsùn, Dọ̀pẹ̀mú, àwọn ọkọ àwọn ọmọ rẹ̀ nu. Ìyàwó rẹ̀ pọ̀, Òṣùnláyà. Ìyàwó pọ̀ rẹpẹtẹ tọ́rúnmìlà ní. A lè sọ pé 10 ni, 20 ni. Àwọn tó jẹ́ ọmọ rẹ̀ náà a lè sọ wọ́n. Kò sí odùfá tó tọ́ka sí pé tọ̀ iye 10 ni ìyàwó rẹ̀, 20 ni o. Kò sí odùfá tó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a lè máa kà wọ́n. Bóyá tá a bá rí àwọn èèyàn tí wọ́n bá tún ṣèwádìí lọ́jọ́ iwájú, kàn ṣe àkójọpọ̀ iye ọmọ tí Ọ̀rúnmìlà bí, iye ìyàwó tí Ọ̀rúnmìlà fẹ́. Tá a bá rí àwọn èèyàn tó tún lè ṣiṣẹ́ lórí eléyìí, yóò wúlò fún wa. Ṣùgbọ́n ní báyìí kò tí ì sẹ́ni tó lè sọ pé iye ọmọ báyìí ni Ọ̀rúnmìlà bí. Òtúfẹ̀, ibẹ̀ ló ń gbé. Ó máa ń ti kọ̀lé ọ̀run wá sí kọ̀lé ayé. Ìkọ̀lé Èkìtì oníkọ̀lé ayé. Ifẹ̀, Ọ̀rúnmìlà ṣe ń gbé ní Ifẹ̀ bẹ́ẹ̀ ló ń gbé ní Kọ̀lé. Bó ṣe ń gbé Èkìtì ló ń gbé Ifẹ̀. Òkè Ìkàsẹ̀, Òkè Ìgẹ̀tì, ilé Ọ̀rúnmìlà ni, tí a mọ̀ ní ilé Ẹ̀dú. Ṣùgbọ́n láti sọ pé iye ọmọ báyìí, iye obìnrin báyìí, kò tí ì sí.